Hello everybody. Lórí ọ̀rọ̀ àwọn single mother tá à ń bá lọ lórí péèjì wa, still on the matter. Now, mo receive àwọn DMs pé a sọ pé kò sókùnrin tó fẹ́ fẹ́ single mother. Ẹlòmíà ní kinní kan ìyàwó òun kẹrin single mother ni, ìyàwó òun kẹjọ single mother ni. Excuse me, ṣé àwọn single mother tán ń remarry yìí, ṣé level tán wà as at the time tí wọ́n wà disappointed yẹn, ṣé level yẹn náà ni wọ́n ṣì wà as at the time tẹ́ni tó fẹ́ wọn yẹn fẹ́ wọn? Ẹ máa face reality. Nǹkan tí mo sọ ni wípé mi ì sọ pé single mother ò lè ní ọkọ, bẹ́ẹ̀ tó bá fẹ́ tó fẹ́ ní ọkọ ọkùnrin, even kó mọ̀ single mother gan, kó jẹ́ pé single lady ni ẹ ò bímọ rí o marry rí, kó tiẹ̀ mọ̀ ọkùnrin rí gan, kó ṣe pé virgin ni ẹ, add value to yourself. Value lọkùnrin ń fẹ́ lára obìnrin. Tó bá jóbò ni òbò aṣọ́kùnrin, tó bá jóúnjẹ ni ọkùnrin lè róúnjẹ lẹ́nìwẹ̀. But when you have a value, when you have a purpose will hold you together. Ẹ wà àwọn ọkọ àtìyàwó tán ti pẹ́ for so many decades tán ti jọ wà. Ẹ lọ kíyèsí wọn. There is something they have in common. Probably they have a family business or they have a ministry, they have something tó ń powó wálé fún wọn tó ń lè afford to let go. Ọ̀pọ̀lọpọ̀ àwọn successful ọkùnrin tẹ́ ń rí yìí, ìyàwó wọn ni backbone wọn. They cannot afford to let that woman leave them. Torí wọ́n mọ̀ wípé kómi má lọ tán lẹ́yìn ẹja wọn. So, kí ni value tó o ní? What do you have? What do you want to offer? It's not a matter of béèyàn féèyàn tí ò bímọ rí náà tó bá délé yín náà ọmọ náà ló máa bí. But in a situation where you have débẹ̀, o ti wà níbẹ̀, what are you doing? What do you have to offer? That is what we are saying. Because in a situation, ọ̀pọ̀lọpọ̀ single mothers mi tí n bá ní kí n ṣe show fún wọn, it will just be a bad market to them. Because I'm going to make sure that mo explain what you will see, the nook and crannies, everything, the pros and cons of dating them. Ọ̀pọ̀lọpọ̀ àwọn single mother mi wà tó ṣe yí pé àwọn gan fúnra wọn náà jẹ́ kẹ́ni tó fẹ́ wọn tó did ní intention láti fẹ́ wọn ó fẹ́ wọn mọ́. Many of them have a lot of characters that are not even tẹ́ pé you can't imagine it. Probably bóyá nítorí wípé nǹkan tán ti experience lọ́dọ̀ baby papa wọn àbí gbogbo downfall tẹ́lòmíì ti ní ó ti affect conscience ẹ̀ to the extent wípé orí inú ẹ̀ báyìí kò ní bá tòde ẹ̀ ṣiṣẹ́ mọ́. Even tó bá rí a good man tó come for her láti wá fẹ́ pẹ̀lú ọmọ ọwọ́ rẹ̀, ìwà burúkú ló tún fi máa damage ẹni yẹn. Ayé iná la wà tá réyàn tó fẹ́ single mother tó train ní ọmọ ẹ̀ tó ṣe pé woman yẹn padà kọ́ ọmọ yẹn padà lọ sọ́dọ̀ ẹni tó bí àwọn ọmọ yẹn fún ni tí ò sì bí kankan fún bàbá ilé yìí. Ó involve extra stress, extra effort láti date èèyàn tó ti bímọ. Because most of the time the man have to now revalidate her, tell her she's pretty, she's beautiful, her ex has lost something great, and know within your mind pé tó bá fẹ́ fẹ́yàn tó jẹ́ single mother, ìwọ kọ́ ni priority nínú ayé ẹ̀. You are not the priority in her life. Her child or her children is her priority. You are the secondary in the life of that woman. There is all the tendency pé ẹni tó bímọ fún tán bá ṣì ń ríra wọn, wọ́n ṣì máa dóra wọn. There's all the tendency ara wọn tó ti fẹ́ ẹni tó ti fẹ́ single mother for years tó dẹ̀ kẹ́rù padà lọ sọ́dọ̀ baby papa ẹ̀. Mélòó lèèyàn fẹ́ kà nínú DM. A lot of people that have experiences with them, they will say pé àwọn ò tiẹ̀ lè ever lọ sí ọ̀dọ̀ wọn àbí lọ date wọn mọ́. Kì í ṣe pé bóyá ọkùnrin feel bad. Fine, ọkùnrin míì lè wò pé òun ò fẹ́ fẹ́yàn tó ti bímọ. Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tó tiẹ̀ ní interest láti fẹ́ wọn yìí gan, kí ni ìwà tọ́pọ̀lọpọ̀ àwọn single mother míì máa ń wù ló máa ń discourage ọkàn àwọn ọkùnrin. Because in a situation tó ti bímọ méjì mẹ́ta tó bò ti fẹ́ already, ìmí inú yín máa wá láti kó ọmọ wá, láti wá fi ọmọ yẹn borí àwọn ọmọ tọkọ tó fẹ́ tẹ́lẹ̀ tí tó fẹ́ yìí ti bí tẹ́lẹ̀. Kò dẹ̀ sí nínú obligation, kò síbi tán kọ sí wípé ọmọ tó ń kó bọ̀ láti ìta yẹn, ọkùnrin tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ yóò ní kò sí under obligation láti tọ́jú àwọn ọmọ yẹn. Because tó bá dọ̀la táwọn ọmọ yẹn bá ṣoríire, ilé bàbá wọn náà máa gbà lọ. So all of these things ó ní àwọn challenges tí àwọn ọkùnrin míì máa ń fèsì. We understand the fact wípé ọkùnrin míì lè wò pé I have a message I'm going to read, but someone sent it to me, but let me explain this first. Ẹlòmíì lè feel pé the extra stress involved bóun fẹ́ èèyàn tó òun fẹ́ date èèyàn tó jẹ́ single mother. A lot of them wọ́n máa ń ní problem of trust because the mistake they have made, so many factors ló sọ ẹlòmíì di single mother. Some people became single mother because their husband passed on. Those ones are widows.
Some people were single, they were single mother because they trusted the wrong person. Some were never married. Some got married and they left. Àti analyze the categories àwọn single mother. But irrespective of what it is, what makes you a mother and you're still single, add value to yourself. Even if you are single, know it and know peace that nǹkan tókùnrin ń fẹ́ lára obìnrin tó wá fẹ́ lára ẹ ni pé value òun ló máa ń múyàn pé when purpose hold two people together, they will be together. Torí ẹ̀ ló ṣe máa ń wà difficult fún ọkùnrin láti let go a virtuous woman. Beauty máa tán. If you stay with someone because of beauty, it's more or less like you're buying a house because of the paint. The paint will fade. Gbogbo contours, gbogbo ọmú, gbogbo òdí, gbogbo ẹ̀ tó ṣe jẹ, gbogbo ẹ̀ máa ságì tó bá yá, but the virtue remains with you for life. That's why we are saying add value to yourself. If you are a single lady, you have never been married, if you're a single mother, anything, the time of singleness is a beautiful time for you to discover yourself. Now, if you now have an adjective to qualify that you're single, you have become a mother, meanwhile you are a single. That word single itself is a time. That means you are alone. The time tó wà alone yẹn, what value did you add to yourself? Gbogbo àwọn tẹ́ ní I marry a single mother yìí, ṣé level tó wà nígbà tó di single mother yẹn, ṣé level yẹn náà ló ṣì wà nígbà tẹ́ fẹ́? Ṣé kò ní value? Ṣé ó kò ní virtue? At times you can develop a vision. You have it in your mind, you work towards it. Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn single mother mi àjòkó kalẹ̀, wọ́n ń retí ẹni tí ó bá wọn tọ́jú ọmọ, kò sẹ́ni kankan tí ó ṣe bàbá fọmọ rẹ̀. This is just the reality. And ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ń bímọ fún yìí, wọ́n ti fìwà wọn hàn yín. Ọkùnrin ò kí ń sábà pretend. Àwọn ìwà kan tó jẹ́ pé wọ́n ń common sí gbogbo ọkùnrin, bí bóyá tán bá kó obìnrin, tán bá lọ àwọn ọ̀rọ̀ kéékèèké tán máa ń pa yẹn, but majority ọkùnrin ò ń pretend. Ọkùnrin tó bá ti ń hùwà burúkú sí ẹ kó tó di wípé olóyún fún, bó ṣe máa wú lọ nìyẹn. So ọ̀pọ̀lọpọ̀ yín nítorí pé the societal myth pé obìnrin tí ò bá ti lọ́kọ kò ráyé wá, is a non-entity, is a kinní kan, is an achievement. Mentality yẹn òun ló ń push ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin láti lọ mọ́ lóyún fún ọkùnrin tẹ́yìn gan mọ̀ pé kò lè ṣe bàbá. Ẹ wá bímọ yẹn tán, ẹ mọ̀ wá wọ́ ọmọ ọlọ́mọ kan tí ó ṣe bàbá lórí ọmọ ọlọ́mọ tẹ́yìn bí, bọ̀dọ̀ ń bọ̀dá tóun náà ní ayé ẹ̀, tó ní ìyá, tó ní bàbá, tó lẹ́bí, tóun náà lọ́mọ tí ó bí, òun ò ní ṣe bàbá ọmọ tiẹ̀ tó bímọ, bàbá ọmọ ọlọ́mọ ló máa ṣe. Ibo ni wọ́n ti ń ṣerú ẹ̀? Ẹni tẹ́ ẹ dẹ̀ bímọ fún wà láyé, ẹ dẹ̀ ti mọ̀ pé kò wà responsible kẹ́ tó bímọ yẹn. You understand me? So ẹ kọ́kọ́ lọ clear mind yín of that. Kò sẹ́ni kankan tó lè ṣe, because ẹni tó ní kó ṣe bàbá fọ́mọ jọ, ṣé orúkọ ló lè change? O lè change ẹ̀jẹ̀. Òkè òkú ló kúrè, bàbá ọmọ ló lọ́mọ. 100 years to this time, ọmọ yẹn sì máa nídìí, ó sì máa bí ẹlẹ́rẹ̀ ilé bàbá rẹ̀. Àwọn nǹkan kan máa ń wà tọ́mọ máa ń go through in life. Wọ́n lè ló nídìí tọ́ ẹnu bàbá ẹ̀. Ó lè ṣe pé sweat oògùn ara bàbá ẹ̀ wọ́n á ló nídìí. Ó kàn lè nídìí kí bàbá ẹ̀ kàn rọra gbọ́wọ́lé lórí kó sì súre fún un. Kódà kí bàbá òun ti kú, wọ́n ní kó lórí orórì rẹ̀. Yorùbá ni wà. So ohun tó ń pè ní ẹ̀jẹ̀ kò sí ni. Even kó ní ọkọ kó adopt ọmọ rẹ̀. Lábẹ́ òfin, téèyàn bá ti adopt ọmọ officially, ọmọ yẹn ti di tiẹ̀, ó lè bí orúkọ ẹ̀, ó lè ṣe bẹ́ẹ̀. Ṣó lè change ẹ̀jẹ̀, ṣó lè change DNA ọmọ yẹn. Ìlàṣẹ ní open your eyes, develop a vision, discover your purpose, stay alone at times. Gbogbo àwọn ọ̀rọ̀ tá à ń sọ yìí kì í ṣe wípé à ń sọ láti bring about wípé kí ẹnìkan kó feel bad about this condition. No, but we are saying it for us to be able to add value to ourselves. Nísìn òbímọ mistake tẹ máa ń ṣe ẹni ẹ̀yin wẹ́ni tí ó ṣe bàbá fọmọ yín. Ṣé bàbá ọmọ òun ti kú ni? Tí bàbá rẹ̀ bá kú, ṣé kò lẹ́bí ṣàkúdà àyà ni? Kò ní family. Kò sẹ́ni kankan tó máa ṣe bàbá fún ọmọ rẹ̀. Bàbá rẹ̀ tó bí fún ló máa ṣe bàbá fún ọmọ rẹ̀. Tó bá dẹ̀ sí bàbá mọ́, pray that God Almighty should help you. But most of the time, àwọn ọkùnrin tí wọ́n fẹ́ single mothers nítorí bùkátà táwọn single mother ń kólé wọn lọ́rùn, ni ló ń yín àwọn ọkùnrin yẹn lọ́rùn tí wọ́n fi ń yẹ̀ wọ́n lẹ̀. Because ìwọ fúnra ẹ o bímọ 4, o bímọ 4, o ò ṣiṣẹ́ kankan, o ò dẹ̀ fi bẹ́ẹ̀ ní any source of income. The bùkátà is even more fún wọn gan. How do you expect a man, maybe a young man who is just growing, bóyá òun náà ọmọ kan ló tí ì bí, to now join your own 4 children or your own 3 children with his own? Bùkátà yín ọkùnrin yẹn lọ́rùn tó bá yá depression ló máa ṣayé ẹ̀.
and ọ̀pọ̀lọpọ̀ àwọn single mother míì eventually wọ́n máa ń padà lọ sọ́dọ̀ ẹni tó bímọ fún wọn. Ọkùnrin míì believe wípé òkè single mother èèyàn tó bímọ fún yẹn tó bá sì fẹ́ dó ó sì lè rí dó. Yes, we have seen situation whereby a single mother tó tún máa run padà lọ sọ́dọ̀ èèyàn tó ti bímọ fún tán tó máa dóra wọn tó dẹ̀ ti wà lọ́dọ̀ èèyàn kan tó fẹ́. So those are the things. Meanwhile, èèyàn tó bá ní character flaws, tó bá ní problem with character, she should try and work on it. Add value to yourself. Nígbà míì, because of the society tá à ń gbé, nǹkan táwọn èèyàn prioritize kò ń ṣe tó yẹ kí misplaced priority ó máa ń fa problem gbà míì. Ẹlòmíì ti prioritize ọkọ. So tó bá ti rí ọkùnrin tó bá ń hùwà burúkú tó ń ná tí ò wà responsible tí ò wúlò tí ò mọ̀rọ̀ sọ nítorí mentality wípé ọ̀sá àgùdọ̀ lọ́kọ by fire by force yóò mọ̀ọ́mọ̀ lọ rèé ní oyún believing that pé bóyá òun lè change ẹ̀, believing that wípé bóyá òun á foyún yẹn dé mọ́lẹ̀. Unfortunately o ò lè foyún dé ọkùnrin kankan, oyún yẹn gan lájó tètè sá lọ fún ẹ. Eventually tó ti wá bímọ yẹn láyọ̀ àtàlàáfíà nísìn, why can't you go and retrace your step? Nǹkan tó prioritize yẹn, which is to discover your purpose, why can't you go and discover it? Why is it that it is another man you are now looking for who will take care of your child, which will not be possible? Tí o bá ní ọmọ tó dẹ̀ ní ọkọ, tí ọkọ tí o ṣẹ̀ṣẹ̀ fẹ́ yẹn tó bá ń tọ́jú ọmọ rẹ, ó ṣe at his own good will ni, kò sí under obligation láti ṣe. As a matter of fact, èmi máa ń sọ let the child go to his or her father's house kó lọ dàgbà síbẹ̀. Tó bá jẹ́ ọmọ tó sì kéré tó sì nídìí want ìyá, of course at that time tí ọmọdé gan sì nídìí want ẹ, mi ò need ọkọ at that time now because ọmọ ẹ sì kéré. O lọ́mọ ọdún 3, ọmọ ọdún 5, ọmọ ọdún 6. Because ọkùnrin fún rẹ̀ is a big baby on his own. You have to take care of him. Who takes care of your child? If you have go and lock her at the very time that your child is still very young, you still need attention. So tí èèyàn bá ti wọ́n ní téèyàn bá gbàdúrà kó mọ̀ tẹ́, tó bá tẹ́ kó mọ̀ kú lókù tí ó mọ̀ ṣàdúrà. Tó bá ń pray pé Ọlọ́run má jẹ́ ń tẹ́ tó wá lọ rèé tẹ́ kó ọmọ kú lókù tó mọ̀ wá ṣàdúrà. You fail. Ẹni tó ṣubú tí ò dìde mọ́ òun ló ní problem. Rise up, pick up the pieces of your life, go and add value to yourself. Build or develop a relationship with God. Ibi tá a bá fọlọ́run sí ibẹ̀ náà lá padà lọ bá. Ọlọ́run ò kí ń yí padà, àwọn èèyàn la máa ń yí padà. God changeth not. Bible says he is the same today, yesterday, today, and forevermore. So go back to God, retrace your step, add value to yourself. Add value. Débi wípé value ni, we don't need to make repetition. Ó máa ń ní tọkùnrin tó máa rí tí òfin ní fẹ́ let go. But the same spot tó wà yẹn náà ló wà. That's why the same thing that affected you the first time will still continue to repeat itself. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin tí wọ́n fẹ́ single mother, ẹ̀yin single mother lẹ change mind wọn síra yín. You were the ones that changed their mind towards you. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ máa ń tojú bọ̀ nǹkan. Because I got a lot of DMs, people telling me wípé experience àwọn in dating single mothers. Torí ẹ̀ ló ṣe máa ń dàbí pé bóyá àwọn akàndó wọn pé ìmí inú wọn gan ò fẹ́ lọ́kọ mọ́. Sincerely, pé kókàn sáti ẹ̀rẹ́ ni tí ó tiẹ̀ kó nǹkan ẹ̀, tí ó tiẹ̀ sáré jẹ lára ẹ̀, tí ó sáré jágbà lára ẹ̀. All because she wants to take care of her children. And of course, àwọn ọkùnrin tí ẹ bímọ fún kí n lè lọ confront wọn, kí n lè lọ kó bùkátà sí wọn lọ́rùn. Bẹ́ẹ̀ ni tó wá nífẹ̀ẹ́ yín tó ní intention láti fẹ́ yín yẹn, òun lẹ máa kó bùkátà lé lọ́rùn. Wọ́n tó kọ́ ọmọ 3 wá fẹ́ ọkọ. Ọmọ 3 tó kó wá fẹ́ ọkọ yẹn, wàá wá gbé bùkátà yẹn lé lórí pé kó mọ̀ tọ́jú wọn, ẹni tí ó ṣe bàbá lórí ẹ̀, ẹni tí ó tọ́jú ọmọ, which is not possible. Tó bá jẹ́wọ́ lọkùnrin yẹn, ṣé wọ́n ṣó ní lọ? Ọmọ ọlọ́mọ mélòó ni ìwọ gan lè tọ́jú gẹ́gẹ́ bí obìnrin? Because I believe that a lot of men, they will sit down and think, okay, am I ready to take the bùkátà of this girl together with my own? Ẹni tó fẹ́ lọ fẹ́ o ti bímọ 2 o ti bímọ 3, probably fún ya bàbá 2 àti bàbá 3. O fẹ́ lọ lọ́kọ mi. Ṣó o níṣẹ́ lọ́wọ́ tó lè fi tọ́jú àwọn ọmọ yẹn? Ẹni tó fẹ́ lọ fẹ́ yẹn tó bá dá páípáí tí ò sí much, ṣé ọwọ́ ẹ lè tọ́jú ìwọ àtàwọn ọmọ tó kó wá àtàwọn tó bí fún àtàwọn ọmọ tó náà ti bí? Because those are the things táwọn ọkùnrin tí wọ́n consider. So it's not as if that all of these men are wicked. Fine, we understand the fact that men can decide to take advantage of single mother because of their vulnerability. Ṣùgbọ́n ìwà wo, ipò wo làwọn yẹn gan tó ra wọn sí? Single mother míì tẹ́ bá tiẹ̀ ní, you have good intention láti fẹ́.
ìmí inú wọn á fi wàdà ń barú á scatter everything. A lot of them wọ́n lóríṣiríṣi ọkùnrin in their life. Èyí fẹ́ fẹ́ mi, tọ̀hún fẹ́ fẹ́ mi, tọ̀hún fẹ́ fẹ́ mi, and they are keeping all of those men. So even èyí tó bá wá pẹ̀lú good intention gan, á wò pé this one is not serious nítorí wípé bùkátà ọmọ. That's why we are saying even tó bá wà pẹ̀lú ọkọ gan, every condition is temporal. Èèyàn lè lọ́kọ lẹ́ni kó dọ̀la kó má lọ́kọ mọ́. A lot of people lost their husband to death. May we not be unfortunate? So that's why even if your ọkọ can take care of 10 children, you don't have to say because of that you want to born 10 children. Distraction lè ṣẹlẹ̀ at any time. A man can take another wife. Kò síbi tán kọ́ sí pé kọkùnrin má fẹ́ yàwó dìde tó bá wù. Don't deceive yourself. So be positive, be negative, be neutral. Have your own. Ó máa ní level nǹkan téèyàn máa ń hold, téèyàn fi lè gbọ̀n yànù, téèyàn fi lè kọ̀yà. Àwọn ìyà kan wà tó máa jẹ́ pé ó máa jẹ́ tó ò ní lè rí kọ̀ because you don't even have the capacity. Bẹ́ẹ̀ tó bá ti fi òpó bò nìkan lo ní láti offer ọkùnrin, ó máa dó ẹ, á dẹ̀ gbé ẹ lẹ̀, á dẹ̀ lọ, tóyún bá dẹ̀ ṣẹlẹ̀, á tún compound bùkátà rẹ̀. Ṣóyé wa now, that is what we are saying. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin gan tán láwọn wà interested in marrying single mothers. Àwọn single mother yẹn náà ń discourage wọn. Èmi dẹ̀ mọ̀ nínú ẹ̀mí mi pé mi ní fi gbogbo ẹnu sọ̀rọ̀, torí tí mo bá dìídì ṣe show fáwọn single mothers, ọkùnrin ò ní fẹ́ fẹ́ wọn pẹ̀lú ń tójú àwọn ọkùnrin ń rí. Ìmí á tọ́jú ọmọ ọlọ́mọ tẹ́ ẹ gbé wá, á dẹ̀ tọ́jú ọmọ yẹn tán, ẹ̀ẹ́dẹ̀ tí ẹ̀ ní jẹ́ kó tiẹ̀ rí any èrè àbí any benefit wípé òun tọ́jú ọmọ yẹn. Fine, we understand the fact wípé the ọmọ is not his own. Ọmọ ọlọ́mọ ni. Bẹ̀ẹ̀mí máa ń sọ fáwọn ọkùnrin tó bá fẹ́ tọ́jú ọmọ ọlọ́mọ lọ adopt ẹ̀. Call your lawyer, let your lawyer be involved. Tó bá dẹ̀ ti mọ̀ pé ò lè adopt ẹ̀, má wulẹ̀ tọ́jú ọmọ ọlọ́mọ, sọ fún ìyá ẹ̀, let the father take the responsibility. Because personally as obìnrin, gbogbo tó bá ṣiṣẹ́ oko, ó gbúdọ̀ ṣiṣẹ́ ọmọ. Ìwọ tó mọ̀ wípé o ti fẹ́ ready láti mọ dóko, then you are ready to tọ́jú ọmọ nìyẹn. So don't hold anybody responsible for your bukata. This is the reason why a lot of single mothers are losing relationships. It's not as if these men actually want to treat you that way. But intention tọkùnrin gbé wá, nígbà míì ọkùnrin máa ń gbé intention wá pé òun fẹ́ wá dó single mother, tó dẹ̀ máa rí wípé èyí ó gbúdọ̀ bóun délé, tó dẹ̀ máa fẹ́. Ẹlòmíì á dẹ̀ ní intention pé òun fẹ́ wá fẹ́, tó dẹ̀ máa rí wípé kì í ṣe ẹni tóun lè fẹ́, because ọ̀pọ̀lọpọ̀ yín nítorí àwọn ọmọ tẹ́ fẹ́ tọ́jú yẹn, you lose a lot of men who are really interested in having you as wife. Now, what I want to say now is that I got this out of gbogbo àwọn DMs tí mo rí. Mo wò pé I need to read out this. This is coming from a man. He said, I respect single mothers. Why? Because they are far better than those single women who are engaged in multiple abortions, yet claiming single in disguise. If those single mothers too had aborted their pregnancy, they would be claiming single in hypocrisy. I prefer a woman who preserves life against all odds to murderer. Ọmọ bíbí kìí ṣe àrùn. Some men will even tell you that being a single mother is a proof of fertility, and that arouses their interest more. Being a single mother is neither a plague nor deficiency. Women became single mothers under different circumstances, just like I said. Now, ẹ wá máa gbọ́ nǹkan tán sọ. Wọ́n ní, so not all of them are careless and useless. Some are victims of circumstances of irresponsible and deceptive wolves in men's clothing. That is why I always tell single mothers not to feel inferior and refuse to be intimidated by any man. But this is where most single mothers are missing it. Listen to this. He said this is where most single mothers are missing it. Most of them fails to realize that they are far incomparable with singles who has not gotten a child. Hence, the single mothers need to go extra miles in good character. Pé wọ́n mọ̀ pé àwọn ò wà comparable pẹ̀lú sisi mọ́. So pé wọ́n máa ní láti go extra miles in good character, integrity, decency, cleanliness, hardworking, fear of God, etc. to compensate for their shortfall, in brackets, single motherhood. But rather, they want to compete with women without stain. Wọ́n wá quote stain yẹn. Permit me to use that word. One Hausa lady used to be my friend, a single mother, and very beautiful. In fact, by the grace of God, I named the child, but she is proud to the extreme and disrespectful.
Now, just like I said at the beginning of this video, ni pé it takes extra effort to date them because you want to revalidate them. Àwọn náà máa need extra effort to make themselves acceptable. That means that at that time, ayọ̀ tí Sisi lè yọ̀ wọ́n lè yọ̀ mọ́. Only they have to now, only they can't compare themselves with a young person. They need to do what? To go extra mile in decency, in cleanliness, in respect, in hardworking, and so on. That is where the problem lies. Pé ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń fẹ́ yọ ayọ̀ pọ̀rọ̀ because ibi tó yẹ kán take care of their character, they won't take care of it. This is a man speaking. Oh, he sent me this. Now, he now said, in fact, by the article benye. I named the child. Some single mothers are comfortable watching their child disrespecting and forbidding their children from addressing their prospective suitors as daddy. A student who scored average grade but with a good character can secure a job. Can secure a job faster than the best grades with awful behavior. Like you said in your video, being a single mother is a time of sober reflection. I didn't even say being a single mother is a time of sober. I said being a single, either single lady, single mother, any condition that makes you single, even a single man. Bible says the unmarried cares for the things of the Lord, be it a married man or unmarried woman. Single means you're not married. So, not married means you don't have a partner. It is the time that Bible says it makes you to be closer to God. In other words, you discover your purpose in life. It is the purpose you discover that will give you or let you know the kind of person you need to journey with you. But when you have a lot of bukata or a lot of entanglement already, like children, it might be heavy. That's why I'm saying, let us tell our teenagers, our young adults, all these young girls, don't search kojo tell let us let them know, discover your purpose. That is the primary thing. Because there is no shortcut. I'm telling you, go and start a business, go and learn a skill, go and go back to school, go and do this. Early stage ni gbogbo àwọn nǹkan yẹn máa ń rọ̀yàn lọ́rùn, early stage of life. Tó bá ti di pọ́nmọ́ ti ń dé, gbogbo àwọn nǹkan yẹn ìrọ̀rùn mọ́, ara gan ti máa weak. In ló ṣe dàbí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn single mother míì wọn ì lè add value to themselves mọ́. No ṣe máa take advantage of them because value tó ní lọkùnrin ń fẹ́, even kó jẹ́ single lady kó má marry rí. What can you offer? Because ọkùnrin bá ti fẹ́ ra yín bóyá ọdún 5 ọdún 10 ẹ̀dọ́ra yín tó bá yóò bọ̀ aṣọ ọkùnrin. Ọpọlọ ló kù kí ni nǹkan tó lè, what can you offer? You will start thinking that you should start twerking your brain. So he was trying to say that I said that the time of single is to discover your purpose. Not even single mother, single as a person. Now, he now said, he said, like you said in your video, that being a single is a time of sober reflection, a time to discover your purpose on earth, a time to realize your faults and pitfalls and make amends. But how many of them are thinking that way? That means that video, I was right. How many of them are thinking that way? Because you know that a lot of them, that was single mother, wọ́n fẹ́ hard value rárá. Òkóná jó wọ́n retí ẹni tí ó wàá ṣe bàbá fọ́mọ, ṣe bàbá lórí ọmọ, níbo náà ti ń ṣe ọkọ tó fẹ́ yàwó gan, ṣó ti ṣọkọ lórí ìyàwó yẹn, débi pé yóò ṣe bàbá lórí ọmọ ọlọ́mọ, ṣé gbogbo ẹni tó bímọ gan ní ṣe bàbá lórí ọmọ ara rẹ̀? Ṣé gbogbo ẹni tó bímọ, gbogbo ọkùnrin tó wà láyé yìí ló ń ṣe bàbá lórí ọmọ tó ń fún rẹ̀ gan bí? Ábọ̀sì nítorí ọmọ ọlọ́mọ. Ẹ má máa lá àwọn àlá tí ò lè ṣẹ, ní kò sí, but this feeling of entitlement had to go. Tó bá feel entitled, ìwọ̀nba ló máa wà disappointed. You're not thinking that anybody should come and do anything for you. You won't be disappointed. You take it as a responsibility. So that is what we are saying. And this is a very nice message. Tí bàbá yìí send me, bóyá bàbá, bóyá but he's just a man. So he now said, how many of them are thinking that way? Rather, they want to compete with ladies with standing breasts.
Honestly, if single mothers could brace up themselves, they will get better husband than single hypocrites. You are quite right to say most men want to take advantage of them. Wọ́n wá kọ yẹn ní capital letter. Pé you are quite right to say that some men want to take advantage, but not all men. I recently dated one and I discovered why she's a single mother. Very beautiful, but her attitude will make her a single mother over and over again. Keep up your good work. I can't love you less. Good morning. Have a wonderful day. Now, from this, now we could see that we cannot use this message to generalize for the whole world, but we could see that all those points are valid. These are men that are dating single mothers. Àwọn náà mọ reason tí àwọn fi wọ́n lẹ́ẹ̀lẹ̀. Ẹlòmíì báyìí á lóun fẹ́ single mother, òun gbalé fún un, òun tọ́jú ẹ̀ káwọn ọmọ ẹ̀ síbẹ̀, òun dé báyìí ọkùnrin míì ló ń bá nínú ilé yẹn tó rorò mọ́dì tó jókòó tí ń wo TV. Excuse me, if you are that man and you leave that type of woman, she will say you take advantage of her, you did this for her, you ran away, you slept with her, and you disappointed her. A lot of you guys have character flaws. And don't forget what this man just said now, what I just read out now. He said you need to go extra miles in character. That's what we are saying. This does not say that if you are a young lady, you are better. No, even if you're a young lady without a value, God will not let you fall back to square one. There is a level téèyàn máa ń wà. Even nínú ẹ̀mí, tẹ́ pé tó o bá feel pé nǹkan kan go on with you and you don't like it, you can actually kọ̀yà fúnra ẹ̀. But can you actually take care of yourself? Obìnrin míì wà ò lè dára ẹ̀ tọ́jú. Ẹlòmíì ò lè ra pad fúnra ẹ̀. Recharge data ẹlòmíì ò lè rà á. Ó dìgbà tán bá wà rà fún un. Ó dìgbà tán bá ṣe lé. Ó dìgbà tán bá ṣe tàn. Àwọn ọkùnrin yìí gan wọn fẹ́ obìnrin bùkátà mọ́. All what they want is peace. A man that wants to be responsible will definitely be responsible. Tó bá rí wípé yes, ibi tóun fẹ́ náwó sí yìí, ibi tó yẹ pé èrè máa jáde ń bẹ̀, tóun bá ná 1 million in the next 2-3 years, 1 million yẹn níye tó máa yield, ẹni yìí máa wà productive, ó máa add value sí life òun, òun ṣe pé òun á fún lówó á náwó jẹ. As I received this message, part of the DMs I got was from a man who said àwọn date lady single mother kan, ó wá lóun fẹ́ ṣe birthday, àwọn wá ní òkè kó ṣe estimate birthday rẹ̀ 800,000 náà ló fẹ́ fi ṣe birthday. 800,000 naira. Ẹni tó ń gbélé face me I slap you tẹ́lẹ̀ tó ṣe wípé ibi tó ń gbé gan tẹ́lẹ̀ kò ṣeé rí. So o ti wá rí o ti rí mugu tó mọ gbowó lọ́wọ́ ẹ̀ o fẹ́ fi dán ọ́n láwọn block ẹ̀ ní straight because àrùn gún nìyẹn. Hotel tó ń fẹ́ gbá àwọn ọ̀rẹ́ ń lọ 1 plate of rice ń bẹ̀ iye báyìí náà ń tà kìnìkan iye báyìí náà ń tà. Excuse me, tó bá jẹ́wọ́ ni máa yẹn kó o máa hewó lórí títì gan ọ̀sà bẹ̀rẹ̀ kó o tó mówó òun. You want to use 800,000 to do birthday. Why won't that man leave you? So ọ̀pọ̀lọpọ̀ yín kàlòkàlò lẹ fẹ́ jẹ́ ẹ fẹ́ mọ gbé nǹkan mi ni àwọn ọkùnrin yẹn ò dẹ̀ fẹ́ kẹ́nìkan kan wá mú. Mo máa ń sọ pé kò hàn bí gúùdù mọ́ bọ́ì. Ìgbà tí bọ́ì dáyé ló di good boy. Gúùdù tán ti accumulate yẹn wọn ò fẹ́ kẹ́ ẹ wá fi bùkátà bàjẹ́. Ọkùnrin gidi wà but wọn ò fẹ́ bùkátà tí ó wàá mú gidi ayé àwọn kúrò. So add value to yourself as a lady, as a woman. Even kó wà nínú ilé ọkọ kẹ́ẹ̀sì lọ́kọ kẹ́ẹ̀sì jọ wà, add value to yourself. Toró lè dọ̀la kó gbéyàn míì dé tó máa better ẹ in all ramifications. Ìwọ ló máa feel inferior. To be candid. So please add value to yourself and don't stay at a spot. God bless you.